inú àwọn ọmọ kéwù tí wọ́n láwọn sọ Sufyan bin Sa'id bin Masruq Abu Abdullah al-Kufi al-Thawri rahimahullah ona wani kó wá jẹ mufti am inni akhafu ma'ruf al-amir wọ́n tẹ̀wó sí wa fayamana'uni yóò jẹ́ kí ahọ́n mi ó lẹ̀ ṣe ẹni tó gbìyànjú tó báyìí Ahmad bin Zaid wọ́n convince ẹ̀ pé kò lè náà àṣàjẹ̀ nǹkankan nù kí ní díẹ̀ láyé omi pé ó wà sọ tí ó dáa ẹni rí ní ọkọjá ó dàbọ́ bá fílẹ̀ ńkọ́ pátàwọn ẹni gbúgbà gbàbẹ̀ ńkọ́ ó lóun òrònú sí òyìnrún sí láti kú fìdí kìí ṣe pé wọ́n kà ní kó wá jẹ́ lásán wọ́n ń wá kiri o wọ́n tún ní ẹni tó bá rí yóò tún gbáyé báyìí ó sápò ń kú fà lọ sí Basra ní wọ́n ń ṣiṣẹ́ boy imam nínú ọgbà kan tí wọ́n ti ń ta èso wọ́n ti ń ká èso àwọn èèyàn wá rí pé bá ti rólùmọ̀ ẹ mọ̀ pé kò sí ẹni tó kẹ́kọ̀ọ́ láyé tẹ́ẹ̀rí ẹ̀kọ́ rẹ̀ lára rẹ̀ ẹni kẹ́kọ̀ọ́ tọ́lẹ̀mẹ̀lẹ̀ ilẹ̀ wá sọ̀rọ̀ díẹ̀ oníkálùkù sí wọn ọ̀gá oríṣẹ́ kó fa àyà kò ní fa kankan ṣùgbọ́n bí ṣe ń dá sọ̀rọ̀ bí ṣe ń sọ̀rọ̀ ẹ̀kọ́ wà lára ẹni àwọn tó wọ́n jọ ń ṣiṣẹ́ ní bustan wá ní afá ẹjẹ́ máa wọ ọ̀sán yìí nínú ilé àti ti Kúfà èwo ló dùn jù àbí igi ọsàn wo ló dùn jù ní bíbá ó ní àmọ́ lè Basra máa dúktò àbád pípí Basra ní gbé báyìí ó sápò Kúfà yẹn pé ọsàn Basra ìtọ̀wò nǹkan kan lè yóò fi gbé month tí ó máa gbówó oṣù ọsàn tán ni ó máa sọ tí ń wà dànù kò sí ní kan ní ẹbẹ̀lẹ́mẹ̀rẹ̀ tí ò fi ní tèsì ẹ̀ bí sí máa jẹ́ tó fẹ́ olóná bẹ̀rọ bí sí máa jẹ́ tó mọ̀ ọlọ́run wá mẹ́ tó ń sọ òdodo ẹni wallahi máa zùktù ní ìtọ́wò rí ìkejì sọ wá rẹ̀ pé wallahi hádà Sufyan Thawri ẹrù bá ti máa ń kọ́ àfáàní ó sì sàmọ́ ọlọ́run torí tí wọ́n pẹ́ tán bá rí òun mú 10,000 dinar ó wá sáwọ̀ bí kan tọ́lọ̀pàá wa mú tó wá ní man ant qala ana Abdullah ibn Abdurrahman qala bal anta Sufyan ibn Sa'id wọ́n ní Sufyan Thawri qala náà qala idhhab máa lọ gbogbo iṣẹ́ lọ́mọlúwàbí wa ìbọ̀bà lóní káwà wá tí bẹ́ nìkan lọ́lọ́run sọ tọ́lọ́ ní wa ja'a rajulun min aqsal madinati yas'a ọ̀tọ̀ ní tí gbogbo èèyàn sọ ń sáà ń sọ nǹkan míì tí ẹ pé èèyàn rí lẹ́ni ìjọba kan sọ tí wọ́n sọ èèyàn rí qala dhhab qala wallahi law kunta tahta rijli ma rafa'tuk tó bá jẹ́ abẹ́ ẹsẹ̀ ń bá ìlú wa ìrìjẹ́ wọn mọ̀ pé wọ́n fẹ́ sin lọ́nà àwọn afá ti ń bàjẹ́ qala jazakallahu khairan wà sálọ lé ọmọ kéwù rẹ̀ Sufyan Yahya bin Sa'id al-Qattan àfá Imam Ahmad ibn Hanbal ẹ̀sìn wa bá ṣe jogún ẹni